lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Ní ká máa lálàá ikú all the time. Lábẹ́ òrùlé kan. Ọlọ́run má jẹ́ kó padà gba ìgbà tí látọjú oorun ẹ̀yẹn. Kí la sórí gbọ́ o? Ẹ ti gẹ̀ẹ́tẹ̀, bọ́dá mi, Sufi ti lálàá sí yín. Mo sọ fún ẹ tó bá ní òde sáàkẹ́, rẹ̀ sọ́sìpítù kọ́ lọ bá wa wo orí ẹ̀wọ̀n. Lẹ́ fi wọ 4 colors. Ẹ jẹ́ ká fìfẹ́ ọ̀rọ̀ wa, àwa ara wa la ríra wa. Life to live. I am not living my life for anybody. So we have to learn to love each other. Ẹ̀jẹ̀ tó yẹ kéèyàn fi sanwó ó ti ṣàn dànù lára ẹ̀. Because at the end of the day, we are not the same. We have every reason to stay. Baby Bola, Ariwi, Bega, Ariwi, Baby Buki, Baby Lego, gbogbo wọn ló wọn Ariwi. Tá a bá jà, a máa tún rẹ̀. Tá a bá lọ, a máa tún dé. Ká fìfẹ́ lò torí àjọ wa lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Nínú ilé kan. Tá a bá jà, a máa tún rẹ̀. Tá a bá lọ, a máa tún dé. Ká fìfẹ́ lò torí àjọ wa lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Gbọ́dọ̀ kú. Ẹ bá ń gbówó mi. Ẹ bá ń gbówó mi. Ọ̀gá ọmọ gbọ́dọ̀ kú. Ọ̀gá ọmọ gbọ́dọ̀ kú. Ọ̀gá ọmọ gbọ́dọ̀ kú. Ẹ bá ń gbówó mi. Ẹ bá ń gbówó mi. Bọ́dá ẹ̀wọ̀n ló ń kú. Owó ẹ̀wọ̀n ló ń gbé. Bọ́dá ẹ̀wọ̀n nìyẹn. Ẹ́ Sufi, ṣé o wà òkè? Ṣé o wà òkè? Pókè kò lè yí ẹ. Àǹtí mi. Ọmọ Bọ́lá hàn. Mo ti wo yín nínú yàrá. Ó kó wà níjà rẹ̀, mo wo magazine tí Bukky yá mi lù. Ok. Àǹtí mi, ọ̀rọ̀ ọmọ Sufi yẹn ni, ó rẹ̀ ni mo máa ń rò. Àlá everyday. Ṣé kò ń ṣe pé bóyá Ọlọ́run fẹ́ farahàn wá báyìí? Bọ́lá hàn, mo sọ fún ẹ pé kó má jẹ́ kí Sufi kó yọ ẹ lẹ́nu. Má jẹ́ kó dààmú ẹ̀ àtọ̀. That guy is sick upstairs. Mo sọ fún ẹ tó bá ní òde sáàkẹ́, rẹ̀ sọ́sìpítù kọ́ lọ bá wa wo orí ẹ̀wọ̀n. Because èèyàn tó gbádùn òṣèwọ́ iṣẹ́ yẹn, if not àlá láàárọ̀, àlá lọ́sàn, àlá ní gbogbo ìgbà, àlá náà kò make sense. Please. Ẹ ti wá mọ the funniest thing nípa ẹni pé kò wá lálàá kan gidi rí, ikú ni all the time. Wèrè ẹ̀ ò lálàá pé bóyá mo hit millions àbí bóyá lẹ́kan hit jackpot, irọ́ ni ikú ni. I don't know, bí ìmọ̀ nǹkan tí mo láti wá nǹkan kan ṣe sọ̀rọ̀ ọmọ náà. Ó bẹ̀rẹ̀ kó wá nǹkan ṣe sí o, ó bẹ̀rẹ̀ kó wá nǹkan ṣe sí because mo ikú ọ̀rẹ́ sí ó ti bẹ̀rẹ̀ sí ó ti ń dẹ́rù báyìí. Má jẹ́ kẹ́rù báyìí, fẹ́ ọkàn ẹ balẹ̀. Ọmọ náà ni wá nulẹ̀ yìí, kọ́kọ́ dẹ̀ kó lè ṣẹlẹ̀ sí wa. Ṣó ti gbọ́? Má jẹ́ kẹ́rù ẹ báyìí, wo mu tí ẹ ọ̀rẹ́ ń dúró dẹ̀ débi tẹ́lẹ̀ lọ jàre. Mo kàn tẹ̀ ń rò nǹkan tí mo lè ṣe sọ̀rọ̀ ẹ̀gàn ni báyìí. Ó bẹ́tà kó wá kó tó máa ṣe sí kó dẹ̀ ṣe, ó dẹ̀ roko jiná dáadáa. Níwo ni ká máa lálàá ikú all the time? O lálàá kan gidi rí? No, mo ti mọ nǹkan tí máa ṣe sọ̀rọ̀ àǹtí mi. Ń bọ̀. Má pẹ̀ jọ̀wọ́. Bukky máa tó dé sí, mo fẹ́ sọ pé mo ti mọ style tó wà ní magazine ẹ̀ yìí. Ok. Èmi náà wà ń bẹ̀ o. Mo wà correct. Okay dear. Wá ní ra kọ́bọ̀. Okay, wá ní ra kọ́bọ̀. Ó ní ra mi. Nice boy. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Nínú ilé kan. Open this gate. Sufi sí gate yìí náà. Ọmọ olórin ìyá yóò má lè títì. Sufi sí gate yìí jọ. Okay, come on. Ó wọ́ wèrè ni. Kí ló dé tó ju wá síta látàárọ̀? Ẹ má bínú. Mi tẹ́mi jókòó mi báyìí, àwọn ìyá mi wá sọ fún mi pé tó èmi ò kémi ṣọ́ra pé àwọn olè máa jà ní àdúgbò yìí o pé bọ́ ṣe sọ fún mi tán bẹ́ẹ̀ lẹ́yìn kan lẹ̀kùn máa pé àwọn olè yẹn ti dé nìyẹn.
má jẹ́ ń tàn èmi ò ní sùn màá jókòó tílẹ̀ máa fi mọ́ because eléyìí mi rò pé láìfọ wá sèbò lólè. Sufi àwọn ìyá tiẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ ṣó tí wàá gbọ́ lọ́tọ̀ àwọn bàbá ẹ. oṣó làwọn bàbá mi wọ́n ṣàjẹ́. wàá fi mú fẹ́ra nínú ilé tíkẹ́ẹ̀tì yẹn fún mi. lọ tíkẹ́ẹ̀tì bọ́ ṣe sọ yẹn. ọ̀gá ẹ máa lọ ẹ fọkàn balẹ̀ èmi pẹ̀lú àwọn ìyá mi a jọ jókòó sí bíbá yìí àwọn ìyá mi tó ń jẹ gẹ́sà tó wọ́n jẹ báànù ẹ̀ sí a jọ wà nígbà yìí. rédíò rèé àmọ́ nǹkan tó ń lọ ń lù báyìí àárín náà gbọ́ oṣù rẹ̀ ní ti ìparí àwọn wèrè tó pera wọn ní mẹ́fà wọ́n máa mú bíìsì káàkiri ká wá sanwó nǹkan tá a lò ká wá sanwó nǹkan tá a lò àárín rédíò gbọ́ àárín gbogbo nǹkan bó ṣe ń lọ ń gbòòrò àárín gbọ́. Sufi. Rámọ̀. Sufi. Rámọ̀. Sufi. Sọ mọ̀ kan tí dúró. Nígbà tó rojọ́ títí tó ṣílẹ̀kùn lé yín lẹ̀ tí ò rántí tilẹ̀kùn nítorí ẹjọ́ rírò ṣé o mọ̀ wípé wọ́n wọlé pààyàn ní báyìí. kí n tiẹ̀ kí ó kẹ̀ ibi iṣẹ́ ìdébí báyìí. Kò ń ṣẹ̀bi ẹ nítorí pé mo nífẹ̀ẹ́ òun ló jẹ́ kí n fẹ́ wá fún ẹ ní nǹkan tó ń lọ ní ìgboro o ò tí ì gbọ́. ṣé o mọ̀ bàbá Sàfú lẹ́gbẹ̀ẹ́ ilé màmá tó ń ta mọ́ínmọ́ín yẹn. Bàbá Sàfú tó ń ṣe ọlọ́dẹ wọ́n ti wọlé pa láàárọ̀. Kí ló dé? Ṣé ó tán mọ́ ẹni? Bàbá Sàfú ọ̀hún rí o. Mo ta pa. Sórí àwọn agbánipa àwọn ló pa bàbá Sàfú. Ọlọ́run máa ṣàánú wa o. Ẹlẹ́dàá ìyá mi. Bàbá Sàfú. Sufi o, ṣé wàá mọ̀ torí nǹkan tó gbé mi wá báyẹn? Nítorí pé ìfẹ́ tí mo ní sí ẹ òun ló jẹ́ kí n wá. Mo ní nǹkan pàtàkì tí mo fẹ́ wá fún ẹ. Bíi kí ni? Bíi mo fẹ́ mú nǹkan wá o nítorí àwọn agbanipa dẹ̀ ni. Dàmọ́ sórí gbogbo ìgbà mo máa ń gbádùn ẹ̀ gan-an mọ́ ó bàjẹ́ pé nígbà míì ó máa ń sọ àwọn ọ̀rọ̀ burúkú náà ni bọ̀tọ́ ẹ pé ti pé kò yíyan ṣàánú èèyàn Ọlọ́run fi rán ẹ àmọ́ àwọn ọ̀rọ̀ burúkú tó máa sọ yìí náà lè yẹn ò nífẹ̀ẹ́ sí o ti máa ń sọ̀rọ̀ burúkú jù. Ìṣẹ̀bí lọ́wọ́ ẹ̀mí ò ra ìyẹn kọ́ ni mo bá wá. Sórí nǹkan tí mo mú wá fún ẹ ṣé mo nǹkan tí wọ́n pè ní anírúlòdé olùmọ̀ràn ọkàn. Ifá nìyẹn Ọ̀rúnmìlà. Eléyìí ju fá lọ. Sórí. Sufi sórí kíní tó ń wò yìí ògùn rèé o sórí tó bá ti mú báyìí tó bá lé sí ojú ẹ báyìí tí o bá wà ń bè báyìí níbo ló jìnnà jù yẹn o. Sufi láti bí wàá máa rí àwọn olè tó wà ń kọ̀ tàǹgúrá. Irọ́ ni o. Kíní yìí. Kíní. Kékeré yìí. Ṣùgbọ́n níbi tó burú jù sí bó ṣe wà ẹ́ tí aláboyún tó bá rìn lọ bá ẹ́ Sufi ibi tí ọmọ tó dorí kọ nínú ẹ̀ wàá máa rí. Irọ́ ni. Ojú ẹ lójú òun rèé nítorí wípé tí o lè máa ń bọ̀ kó má bàa pa ẹ́ mo ló jẹ́ kí n mú kíní yẹn wá fún ẹ. Dàmọ́ mo máa ń gbádùn ẹ mi mọ̀ pé o nífẹ̀ẹ́ báyìí ó yẹ kó ti fún mi kíní yìí tipẹ́tipẹ́. Sórí nítorí ikú bàbá Sàfú òun ló jẹ́ kí kíní ló jẹ́ kí n mú wá tí o bá sí pé bàbá Sàfú kú mi ò ní rántí pé mo nírú ògùn yẹn. Kí ni mo lè ṣe fún ẹ pẹ̀lú ohun tó ṣe fún mi yìí o ó yẹ kí n lè san lẹ́san. Rámọ́ máa lọ. Rámọ́. Ní kíákíá ni kò lò. Rámọ́. Ní kíákíá ni kò lò. Rámọ́. Sóòfì. Rámọ́. Àbàdí àti tilẹ̀kùn ẹ̀. Rámọ́. Lábẹ́ òrùlé kan. No, ìmọ̀ pé ó nífẹ̀ẹ́ mi báyìí. Iṣẹ́ ilé àwọn ọ̀gá mi ṣe máa mọ orí èèyàn tí mo jẹ́. Ògùn ti dé abẹ́dúgọ̀gọ̀ èmi ẹkùn. Ọlọ́run. Wẹ́rẹ́ wọ́n nìyẹn. Kí ni? Òpònú owó ẹ̀ ṣé bó ṣe kó máa gbágẹ́tì ni ẹ nígbà yẹn kó máa bá rẹ òkọ́dú ẹ̀ lọ́dún máa bá rẹ kọ́dú ẹ̀ ni o ò ní gbágẹ́tì o gbà gbogbo bó ṣe rí bẹ́ẹ̀ ló ṣe máa gbágẹ́tì. Gbogbo ìṣúkẹ́ ìwọ iná pé ìwọ yín. Ọjà máa dànù ọjà rọra kó máa dànù kí ló dé kí o yí pé ìwé lọ́la kí o ń pè ní jímọ̀ lẹ́fi wọ
4 colors. N bí lè kí ni kí mọ̀. Ẹ pẹ̀lẹ́ o. Ojú bí mo mú kíní kan wá fún ẹ. Kó bá mi wò wò. Kí ni kí bẹ yẹ o? Ṣé babaláwo lèmi ti ń bẹ yẹ o? Irọ́ ìwé ni kíní yẹn. Ìwọ́n dà. Òun lè dé. Tábàlọ́ Àmọ̀túndé ká fìfẹ́ lò torí àjọ wa lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Ó ti yí. Èèbó wọn kọ bíbà yìí. Ìyẹn ò gbé yìnbó ni. Mo sọ òyìnbó rí lójú ẹ̀. Bá mi gbé kíní jàyé. Mo ti mọ̀, a ti mọ̀. Mo ti mọ̀ nǹkan tó wà ń bẹ̀. Fọ́kùn ẹ balẹ̀. Wọ́n máa wò ó. Wo arínúlóde ogun abẹ́nú gọ̀ngọ̀ tí n bá fi lè lé gbogbo nǹkan tó ń bẹnu ìwé yìí ni wọ́n mọ̀. Kódà ẹni tó kọ ìwé yìí wọ́n mọ̀. Irọ́ ló ń pẹ́. Báwo? Ṣé o ti rí? Àjọ máa lé ní o. Ìwọ́n lè fẹ́ lé. Wọ́n fẹ́ mọ̀ nǹkan tó wà ń bẹ̀. Kí ni? Ogun yẹn ń ṣiṣẹ́. Àjọ máa lé ní o. Wọ́n ló lè. Èmi náà fẹ́ rí nǹkan tó wà ń bẹ̀. Ó ti lé. Mi kì í yé o. Tètè lé. Mi kì í yé. Lé. Mi ti pẹ́ yé. Lé, ó ti lé. Mi ti yé. Bá mi fi ti kẹ́. Sufi. Kí ló dojú mi yín? Jẹ́ kí n fi tíkẹ́ jìnnà wò. Sufi kí ló dojú mi? Ojú mi o. Yé pàdùpà. Sufi. Tàlẹ́ Kí léyìí. lè kórì nìyẹn? Ìgbà tí ẹ̀yin méjèèjì tẹ́ sọ òkun. Èmi dẹ̀ mú ògùn lù tún bá bọ̀ òkun. Mo yá ju mọ́dà. Àfi jẹun lórí yín. Báwo ò ní kú rẹ o? Júdúrà. Olórí ibú rẹ o. Fíò. Ó mọ̀ wípé àkọ́dá orókò dàbí àdágbẹ̀yìn ni. Ẹmọ́ta. Ìbàdàn ìyẹn ta lórí yín. Lọ́wọ́ta, ò fẹ́ fọ́ mi lójú. Ọ̀yà ẹ mọ̀ ìwọ̀n jọ, ẹ mọ̀ yá ẹ mọ̀ jọ. Ló dà mọ̀ pé mo ti kọ́ là tẹ́lẹ̀. Lákùnrin yẹn, síbẹ̀ mo ti wọ́, lákùnrin yẹn, ọlọ́pù rẹ̀, bíbí lọ jàre, síbí bíbí lọ sí wọn pé, ọjọ́ mi o. Alákùnrin ni tó ti kiri yìí o. Kí mo bá mú. Sofia. Ẹjọ́ kí ló ṣe yín? Sofia kí ló ṣe tó ń sùn? Wọ́n ti ẹjọ́ kí ló ṣe wọ́n? Ẹ wo àǹtí ojúgò ṣe rí ẹ fi wọ́n lẹ̀ yẹ iṣẹ́ ọwọ́ wọn ni wọ́n ń jẹ yẹn o ṣe rí orun tí àwọn méjèèjì dá mi òun ni mo dá padà. Kò sí ṣòro ṣòro wíwá tí mo wá mo wá gbowó mi ni ẹni tí òde mọ̀gbà tí ó ra àgbo ó di ọ̀nà kó bẹ́ẹ̀ san bẹ̀ àwọn ọ̀gá ẹ tó gbéyẹ sílé wọn máa bá mi ń bì o. Wọ́n bá dé wọ́n máa bá mi níbí. Ọmọ kò ti ṣe ìgbéraga sí mi. Ó ṣe ìgbéraga sí mi. Sufi. Wọ́n bá kì í sí èmi kò sí wọn. Ṣé ní wọ Sufi máa gbowó mi. Ó dà ọ̀ tọ́ bá fún mi. Tó bá ń gbọ́ òṣó máa lọ òní ni màá gbowó mi bí mi ò gbowó mi lè ní Sufi mi ò lọ. Sufi. Ṣé mi sọ fún ẹ fún Sufi? Ṣé mi sọ fún ẹ? Mo sọ pé àǹtí ló máa ṣe àkóbá fún ẹ. Ṣé òun náà kọ́ làkóbá yẹn ti wá? Ó tán. Àǹtí yẹn gbóná. Àǹtí ẹ̀ wò là àǹtí ẹ̀ tó kọ́. Àǹtí. Ó kì í dẹ́gbọ́ àgbòmọ́. Ilé ṣe kí ni? Omi. Ẹjọ́ omi. Báwo ta? Ẹjọ́ tó ìtọ́ náà. Ọmọ ayé ọ̀rẹ́. Ọmọ ìbáraẹni ṣépè fọ. Ó wọ́n gbó ní o. Jẹ́yìn. Sufi. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Nínú ilé kan. Tàbájà. Ẹ káàbọ̀. Báwo ni pẹ̀lẹ́? Báwo ẹ káàbọ̀ àǹtí? Ó káàlẹ́ ìgbésẹ̀ fún Alala. Mo ti fẹ́ lọ sùn, ṣé ẹ máa jẹun? No, èmi náà ti wá nǹkan jẹ náà ṣùgbọ́n. Ọ̀rọ̀ jẹ. Wọlé lọ. Àǹtí mi. Báwo lè ní? Àtúbọ̀ lọ́wọ́ náà. Everybody go sleep. Ó lé mi rè ni.
mo ní gbogbo èèyàn ló ti lọ sùn pé mi nìkan náà ló kù. gbé bàgẹ́ ọwọ́ ẹ̀ ìwọ dúró báyìí. bọ̀dá kò sí oorun fún yín lẹ́yìn. ọ̀gá mi dákun ẹlẹ́dàá ti ní ṣe ìṣòro ẹlẹ́dàá jẹ́ kí n lọ sùn. Will you shut up there? sórí gbogbo àlákàlà tó mọ̀ ọ́ láyẹn gbogbo oorun òṣì tó mọ̀ ọ́ sùn yẹn àti tó ṣe máa ń jarun pákà káàkiri yẹn lórí ìdúró níbi lónìí ló tó máa pe dán ọwọ́ ẹ̀ kò sórun fún ẹ. ọ̀gá mi dákun tó lọ́wọ́ ní sọ̀rọ̀ burúkú ẹ bá fọwọ́ àdá ṣe èyẹ ṣé gbogbo nǹkan tẹ kálẹ̀ yẹn náà orí ìdúró ni màá ti ṣe. lé agbára Ọlọ́run. ẹ lè sọ fún ẹ ní alẹ́ yìí kò sí ojú oorun fún ẹ nítorí pé tí o bá sùn o ní máa ń lálàkàlà sẹ́yìn kankan tó láti alẹ́ ìlọ báyìí iṣẹ́ ò bẹ̀rẹ̀ fún ẹ. ọ̀gá mi dọ́kọ̀ ẹ̀ ní sórí burúkú àti èyí tó bí àti èyí tí omi inú gbogbo nǹkan ni mo fi bẹ̀yìn ohun burúkú kan ò ní gba ojú mi kọjá mọ́ àlákàlà kan ò ní gba ọ̀dọ̀ mi kọjá mọ́ ẹ dákun ẹ ṣàánú mi. Sufi yé ṣe àròyé ibi ìlú máa sùn sí ní alẹ́ yìí báyìí ojú orin báyìí dájú ọmọ alákùn máa la ká máa wò á máa bẹ́ẹ̀ rọ. tèmi bá mi. ṣó mọ nǹkan tí mo lè fi ràn ẹ́ lọ́wọ́ bóyá kí o bá ń bá tètè sùn o lè dìde kó o máa kúrú kó o máa ga àbí kó o máa ṣe exercise kò sórun fún ẹ lé ní mẹ. tèmi bá mi mọ́mí rẹ̀ dákẹ́ bá mi. mo ṣe jẹ gàrí olódó tí mo ṣe jẹ gàrí olódó kan tó àti ọbẹ̀ ńlá ọ̀gá mi dákun mi ní làlákàlà mọ́ mi ẹ dákun ẹ̀ ní sórí burúkú. àforun àti oúnjẹ mi ìmọ̀ tó jẹun jù nú òun àtijọ́ kẹnu lé. ọ̀gá mi ẹ̀ ní sórí burúkú ẹ dákun ẹ jẹ́ ìlọ sùn mọ́mí ìwé dákun ẹ bá ń bẹ ọ̀gá mi ní làlá burúkú mọ́ aláwọ̀ ní wá sọ́dọ̀ mi mọ́ ẹ dákun. yóò ìdúró rẹ̀ wá lálàkà máa wò alákọ̀fẹ́ láì máa la ó yá. tèmi bá mi àdádàkùn aláburúkú èmi náà lè wọ́n bí mo ṣe máa náwó aláyè alákùn wà ní máa jẹ ọlọ́run máa ṣàánú mi o. lábẹ́ òrùlé kan lábẹ́ òrùlé kan lábẹ́ òrùlé kan nínú ilé kan tá a bá jà a máa tún rẹ̀ tá a bá lọ a máa tún dé ká fìfẹ́ lò torí ẹjọ́ wà lábẹ́ òrùlé kan lábẹ́ òrùlé kan lábẹ́ òrùlé kan lábẹ́ òrùlé kan nínú ilé kan ayé máa sí lára ara wa ẹ jẹ́ ká fìfẹ́ ọ̀ra wa àwa ara wa la ríra wa ó ti dìjẹ́ tá ríra wa. Sufi boloda. ọ̀gá mi lọ́bí kankan mo ní kí n fẹ́ ẹyin tí ògiri ń bíbà yìí ní. ṣòro pé mò ń bẹ ìṣeré ni àní kò sórun lójú ẹ nínú ilé ìlálẹ̀. ọ̀gá mẹ́síkò fún mi o. tó bá sọ orúkọ kan níbẹ̀ ní alẹ́ yìí dípò iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ tó gbọ́ mi. ọ̀gá ẹ ní obì kẹ́ fún mi. orógbó ni orógbó. ó ṣe bèrè kápẹ́àpẹ́à kápẹ́à àbí sniper nǹkan tó yẹ nìyẹn. mọ́mí ìlú àgbọ̀gá. ọjọ́ kan lọ́wọ́ kó bẹ̀rẹ̀ àtàtọ́ àpẹ́àpẹ́à mo bèrè òbíṣọ́ tá àpẹ́àpẹ́à lẹ́nu ọ̀tọ́ ń jẹ́ bẹ̀rẹ̀ sniper. mo fẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́mí ìlú àgbọ̀gá ṣe bẹ́ẹ̀. lábẹ́ òrùlé kan lábẹ́ òrùlé kan lábẹ́ òrùlé kan lábẹ́ òrùlé kan nínú ilé kan tá a bá jà a máa tún rẹ̀ tá a bá lọ a máa tún dé ká fìfẹ́ lò torí ẹjọ́ wà. ẹ wo ẹranko yìí. ṣé ó yẹ kó tún máa sùn nínú kó tó ṣe fún lálẹ́ àná ó yẹ kó tún máa sùn. sẹ́ni ẹ̀yin náà. wá wọlá hàn oṣù èwo kò ṣe pé kòkòrò kan wà ládùúgbò yìí tó ń gé àwọn èèyàn jẹ́nu ilé. ẹ mọ̀ pé tí eléyìí ò ń ṣe oorun lásán àlá tiẹ̀ tún ni Joseph Alala gọ́gọ́ lélẹ̀ ẹ̀yin náà rí i pé kò ní lè lálá òṣì kankan mọ́ tó máa lá ẹ jẹ́ ká jí kó ṣí gate fún wa ká máa lọ bí sá lọ. Ọlọ́run ẹ̀ bí mi alápá máa ṣiṣẹ́ ọ̀lẹ́dàrún ò ń sùn ṣé ẹ pé ìwọ tún máa sùn.
èso òǹkóǹkó nìkan mi alákàlàkà ẹni tó ní ìkọjá. Ẹ kí ló wá ṣe tó bá sùn? Aláwo wá ní ẹ wá lálẹ́ ni o. Ọ̀gá mi alákàlàkà ẹni tó jú mi kọjá oorun burúkú kan ò ní kò mí ìrara. O ṣọ́ pé wọ́n ránṣẹ́ sí wa láti dojú oorun. Ní ìrànú olóhùn òṣì. Lọ́wọ́ ṣí gẹ̀ẹ́tì. Ní ìrànú olóhùn òṣì. Ẹ jáde. Àìṣẹ́ wọlé bọ̀. Lóhùn ìyà. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Inú ilé kan. Ọmọ gidi bíi Bùkọ́lá. Alápá máa ṣiṣẹ́ Jọkẹ́. Bọ́lá àgbà ló ń dà. Bọ́lá àgbà ló ń dà. Lẹ́kàn kó farabalẹ̀.